Òwe orí ọgbọ̀n. Ọ̀rọ̀ Aguri ọmọ Jákè, ọ̀rọ̀ ẹ̀kọ́ tí ọkùnrin náà ti sọ fún Itieli, àní fún Itieli àti Hukali. Nítòótọ́ èmi ṣiwèrè ju ẹlòmíràn lọ, èmi kò sì ní ìmòye ènìyàn, èmi kò tilẹ̀ kọ́ ọgbọ́n, èmi kò tilẹ̀ ní ìmọ̀ ohun mímọ́. Ta li ó ti gòkè lọ sí ọ̀run, tàbí tí ó sì sọ̀kalẹ̀ wá? Ta li ó kó afẹ́fẹ́ jọ lé ọwọ́ rẹ̀? Ta li ó di omi sínú aṣọ? Ta li ó fi gbogbo òpin ayé lé ilẹ̀? Orúkọ rẹ̀ tí í jẹ́ àti orúkọ ọmọ rẹ̀ tí í jẹ́, bí ìwọ bá lè mọ̀. Gbogbo ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ òtítọ́, òun lé asà fún gbogbo àwọn tí ó gbẹ́kẹ̀ wọn lé. Ìwọ má ṣe fi kún ọ̀rọ̀ rẹ̀, kí òun má bàa bá ọ wí, a sì mú ọ lí èké. Ohun méjì ni mo tọrọ lọ́dọ̀ rẹ, má ṣe fi wọ́n dùn mí kí èmi ó tó kú. Mú asán àti èké jìnnà sí mi, má ṣe fún mi lé òṣì, má ṣe fún mi lé ọrọ̀. Fi oúnjẹ tí ó tọ́ fún mi bọ́ mi, kí èmi kí ó má bàa yó jù, kí èmi ó má sì ṣẹ̀ ọ́ pé ta li Olúwa, tàbí kí èmi má bàa tòṣì, kí èmi sì jalè, kí èmi sì ṣẹ̀ sí orúkọ Ọlọ́run mi. Má ṣe fi ìránṣẹ́ sun olúwa rẹ̀, kí ó má bàa fi ọ́ bú, kí ìwọ má bàa jẹ̀bi. Ìran kan wà tí ń fi bàbá rẹ̀ bú tí kò sì súre fún ìyá rẹ̀. Ìran kan wà tí ó mọ́lé ojú ara rẹ̀, ṣùgbọ́n a kò tí ì wẹ̀ ẹ́ nù kúrò nínú èérí rẹ̀. Ìran kan wà, yé, ojú rẹ̀ ti gbéga tó, ìpéǹpéjú rẹ̀ sì gbé sókè. Ìran kan wà, eyín ẹni tí ó dàbí idà, èrìgì rẹ̀ dàbí ọ̀bẹ, láti jẹ tálákà run kúrò lórí ilẹ̀, àti àwọn aláìní kúrò nínú àwọn ènìyàn. Èṣùṣú ní ọmọbìnrin méjì tí ń kígbe pé, mú wá, mú wá. Ohun mẹ́ta ní ń bẹ tí a kò lè tẹ́ lọ́rùn láé, àní mẹ́rin kì í wípé ó tó: isà òkú àti inú àgàn, ilẹ̀ tí kì í kún fún omi, àti iná tí kì í wípé ó tó. Ojú tí ó sín bàbá rẹ̀ jẹ, tí ó gan àti gbọ́ ti ìyá rẹ̀. Kànnàkànnà ẹ̀bọ odò ni yóò yọ ọ́ jáde, ọmọ idì a sì mú un jẹ. Ohun mẹ́ta ní ń bẹ tí ó ṣe ìyanu fún mi, nítòótọ́ mẹ́rin li èmi kò mọ̀: ipa idì lójú ọ̀run, ipa ejò lórí àpáta, ipa ọkọ̀ lójú òkun, àti ìwà ọkùnrin pẹ̀lú wúńdíá. Bẹ́ẹ̀ ni ìwà àgbèrè obìnrin. Ó jẹun, ó sì nu ẹnu rẹ̀ nù, ó sì wí pé, èmi kò ṣe búburú kan. Nítorí ohun mẹ́ta, ayé á di rúurú, àti lábẹ́ mẹ́rin ni kò lè dúró: ìránṣẹ́ nígbà tí ó jọba, àti aṣiwèrè nígbà tí ó yó fún oúnjẹ, fún obìnrin tí a kórìíra nígbà tí a sọ ọ́ di ìyálé, àti fún ìránṣẹ́bìnrin nígbà tí ó di àrólé ìyá rẹ̀. Ohun mẹ́rin ní ń bẹ tí ó kéré jù lórí ilẹ̀, síbẹ̀ wọ́n gbọ́n, wọ́n kọ́ni lé ẹ̀kọ́. Aláìlágbára ènìyàn lé èèrà, ṣùgbọ́n wọ́n ń pèsè oúnjẹ wọn sílẹ̀ ní ìgbà ẹ̀rùn. Aláìlágbára ènìyàn lé ehoro, ṣùgbọ́n wọ́n ń ṣe ihò ní ibi pàlàpálá òkúta. Àwọn eṣú kò lé ọba, síbẹ̀ gbogbo wọn á jáde lọ lé ọ̀wọ̀ọ̀wọ́. Ọmọ ilé fi ọwọ́ rẹ̀ dìímú, ó sì wà lé ààfin àwọn ọba. Ohun mẹ́ta ní ń bẹ tí ń rìn rere, nítòótọ́ mẹ́rin lé ó dáradára ní ìrìn rírìn: kìnìún tí ó lágbára jùlọ nínú ẹranko, tí kò sì pẹ̀yìndà fún ẹnìkan, ẹṣin tí a dì lẹ́gbẹ̀ẹ́, àti òbúkọ, àti ọba láàrin àwọn ènìyàn rẹ̀. Bí ìwọ bá ti ṣiwèrè ní gbígbé ara rẹ sókè, tàbí bí ìwọ bá ti ronú ibi, fi ọwọ́ rẹ lé ẹnu rẹ. Nítòótọ́ mímì wàrà ní mú òrí amọ̀ wá, àti fífún imú ní mú ẹ̀jẹ̀ jáde. Bẹ́ẹ̀ ni ríru ìbínú sókè ní mú ìjà wá.